mo ki yin nile gbogbo eyin eyan mi oruko temi ni olagunjo kadjat abimbola atepo eto yin ojawa oni Iwaya lawa leni o ki wa lo fa ta fi wa soja iwaya leni a fe mo orisirisi nkan to wa ninu oja iwaya a fe mo boya o ni awon kokon te pe awon ta ni bi ti a ri ni oja awon elomi e de mo pe lasiko nkan tun ti won a wa fe wa mo bi gbogbo awon nkan yin bo se nkan won ba won se nta ibi tun won tin ra atawon ni bara won a fe mo gbogbo yi wa di yi e duro ti wa e ma ba ka lo lori nkan ta fe se ninu oja yi leni mo ti wa ninu oja to 50 years mo nta ta tomato oja po ni wa ya de bi pe o ship adupo lowo olohun ara won customer ton de nwa ton de se dada ton de dupo pelu aso ta run fun won mommy mi lo nta isu so a je ma nlo soko to ba le digbe egbe ti o si su loko a ma lo si my 12 tori to ba digbe egbe isu ma n baje o de ma won gan sugbe ni to ba na ki kanju so ba ni to ba mo boyan se le se okowo o ma file o ma gbeyan subu o tun ma gbeyan dide ni general tin isu ma won o ti ma mu egbe ati ma gbe gbogbo tawon agbe na ti na lori e agbara sipo egbe la won na ma ri pada wa tan ra a ma ra ni owon su ta ra ni 500 nigba ti isu eke jade a le ra ni 1000 isu gan lori loju temi so idajo rice lo a le se ni ordinary igba mi de ma fi se asaro nigba mi de kera ma fi gunyan ko sara ta le fi suda challenge ta da face lori e nsin ni ma lo nra ni I 12 awu ko shalaye awon na lo won na ni won ni e moto ton fi n gbe igba kan owo gba owo awo ton ma gba ka won na to gbe de eko yi bo ti gba gbogbo ero tere ton be alaye ton se fa wa na ni a n gun ni yan a n se porridge asaro andin orisirisi ara la fi n da orisirisi nkan ta n fi isu se efe gun niyan ni efe se ni sise na befe fi se isu atewa ko si nkan te isu o da lara o. Páàkì la ma fi máa ń ṣe fùfú tá a bá ti ra páàkì yẹn a máa wá bẹ a máa sókè ẹ sínú ke tó bá ti tó bíi 4 days or 5 days a máa mú kúrò nínú ke yẹn a máa wá sẹ a wá dà sínú apẹ̀rẹ̀ tó bá ti tí omi ẹ bá ti jáde kúrò lára ẹ a máa wá bá gẹ̀ sínú apò. Má lọ ra páàkì yẹn ṣùgbọ́n èyí tó kù àwa la máa ń ṣe fúnra wa nítorí gbogbo àwọn nǹkan ló ti wọ́n ráìsì ti wọ́n ẹ̀wà ti wọ́n ṣùgbọ́n fúnfún yìí ó ṣe é fèwé mọ́ láti jẹ fún mẹ́kúnnù. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ lọ́jà yìí nǹkan ó wà cheap ó lè dọ́jà kí kọjà wọn àmọ́ nsí yìí kì í ṣe nǹkan tó là lé ní nọ́màlà lọ́la ojoojúmọ́ lọ́jà ń fò sókè agolo àpò tẹ́lẹ̀ 500 600 lórí 600 ó fò dé 700 but èní yìí mo tà á fún ní 1000 torí kíni láti òyìnbó agolo dẹ́ríkà fò àpò is 3500 kì í ṣe bá ṣe ń ra tẹ́lẹ̀. Ajarọ yìí bí eléyìí a máa ń ra tẹ́lẹ̀ ní 300 naira but láti òyìnbó ní ìsó jẹ́ 600 naira iyì àwọn ẹja tá a máa ń ra 80 naira 100 naira ni but ní ìsín láti ọjà 250 naira láà ń ra. Tí n bá ní kí n kékeré ó tún lọ bí 15 years tí mo ti wà nínú ọjà yìí adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé inú ọjà wàhálà náà ni ọlọ́run ti ń gbàkóso tàdẹ̀ ń dúpẹ́ tàdẹ̀ rí nǹkan rere ṣe tàdẹ̀ ń gbé nǹkan rere ṣe nínú ẹ̀. Tàsíkò yìí ó ga o ó ga gidi gan ni ọlọ́run kókó wa yọ inú gbèsè o kò sí sẹ́mi ìta lè ṣe ni kò sí oníbàárà kankan o tó bá jẹ́ pé tẹ́lẹ̀ níwò yìí báyìí àti mọ iye tá a máa tà látàárọ̀ tí mo ti débí sí báyìí mo ta sáwà méjì níwò yìí ìwò yìí ẹ̀wọ́n dẹ̀ ti yẹ kí tàbí pálí méjì ẹja ṣùgbọ́n ó ti wọ́n ju àárí wọn àwọn míì olóúnjẹ tá a tó ẹja fún gan wọ́n ní wọn ọ̀rá wọn sanwó fún wa kò sówó rárá kò sówó o ní kó tẹ 17 lẹ́yọkọ eléyìí 1000 ni tẹ́lẹ̀ ṣùgbọ́n sí báyìí 17 18 titus leléyìí tẹ́lẹ̀ sí irú tí mo dì mú ìbáyìí 400 500 ìsìn báyìí 800 ni
800 900 o ni o je ko zero sawa ile tele 100 naira 150 isin buy 400 ni sawa sawa to ba tobi ni sawa 600 amo bi ta nlo o ko lohun ko sanu wa o awon to wa ninu oja iwaya lo ni su ni o leleja ni o ati awon to nta rice lo ti foro jomi toro ro pelu wa bi nkan se won si lo to ni oja iwaya wale lo fi mu awon eyan wa sinu oja iwaya to wa nraja lowo won amo awon to nta ja yi na gbogbo nkan ti won o tu wa nje ki awon ni bara won ko tun diku ba won na se ntaja si o tun wale anfani to tun se fa awon eyan pe ko ma gba lawin ko ma mu wa pada iyan na tun je wahala fun won lori eto wa oja wa oni a tun lo soja mi ta tun ma lo won ko ta won na ton ni nbe lori sirisi ihun titi ti won to tun fi yato sa awon oja to ku e se be se n tetisi wa.